Oruko yin sir. Your name, sir? John Boo loruko mi sir. John Boo what? Abraham. John Boo Abraham. Yes. From where? Omo bibi ojota ni mi sir. Omo bibi ojota. Ojota gangan. Mo de ngbe code ni elepo nsin. Elepo nsin. Mi de nlo si church. Ya mi ko so pe ki ma. Eyin na lo church. Ki ma gbo iru owuro. Okay. Bi le mi se wa Igbo. Tele mo ma ta ite sa. Tete. Ma ta ite gan mo ma wa ite lo si anywhere. Wa lo si ibi ti eni Ibadan lo wa giri. Gbo gba ti mo tin gbo owuro. Gbogbo kan jo be mi se mo. O de wo iko do ya mi lenu pe mo ti ra ile si ogijo mo ri ko igba ti mo wa gbo owuro ti mo gbo ni on the march baba se bi oba ni gbogbo awon ton ti ko leku won lo pari ile won mo de claim won bi mo yedele bayi mo so fun yawo mi gba baba se bi oba ni ka lo pari ile wa logijo sugbon mo wa tu wo pe ogijo ti mo nlo ma ti lo change school omo mi nbe oko mi gba ni ga ko le so lo mi o sugbon mo claim gbagbon pe mo ma ko le ti baba se bi oba ti ki lo ko baba se bi won ka verse kan ninu bible won ni won ko ile oluwa ti pe ni march june ni march no ko ti june won le pari e mo de claim e mo de rale emi ti mo rale to gbe ni ogijo ti mi o ri ko mo wa lo ra inu wura mo de ko mo wa ko wonu e ni on the 5 September 5 mo ko wonu e ya mi de tu loyu to surprise ti ya ba ti loyu mo ki ni ko bo ya mi de loyu mo de tun ko le lo ninu wura ti mi ebi mo ko le ni olowo ra ni e ira mo wa ko le ti mo wa gbe be o ya mi lenu gan o ijo mi ni mo gulo wa che Ijeri. Oh my God. Materi galabu yara. Gbogbo eyin te ko inu apopa. Rianda yaka dabo ya. E lo pari o. In Jesus name. Panteli gabaza. In the name of Jesus.